ẹ ti pa máa act lọ Àníkẹ́ ẹgẹ ṣé o tún ṣe mí àwọn kúdà ìgbò àwọn lẹlẹ dada biribiri oru dájọ́ biribiri ń dá ọ̀sán gbóògùn òbí kíkẹ wá o ilẹ̀ ahẹ́ Okuku mo jáwé má fọwọ́ kan mọ̀ mi fún ọ láti ẹnu ẹ̀ ní ìlọ ó ti fa ìkú dẹ́gbẹ̀rà ọdínkúlẹ̀ ni o tàbí agáte. Ìwọ. Olóbìnrin dá o. Ọ̀dà dálẹ̀ Ajíbọ́rọ̀ Ajíbádé ọmọ yẹn bá o. Wọ́n gan múra rẹ̀